babade o toni abi gba do olorun se fun ale o to fi babaga ta wa nu ola won lowo lowo ta wa ninu agba ta won lowo lowo ta wa nu ke won lowo lowo baba wa lori pupo ju oni gba adura pupo ala anu pupo oni ti jaba pupo fodino to se محمد المصطفى المبارك رضا داشي
الله أكبر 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 inti won se ba na bi olorun mi gan bari yoki o kosin e se olorun ti o rorun nile yoba nigbati awon elegun ma na awon eyan gidi nigbati nkan to mi si wa laye jo ta fo mo mic dani ti o ni soro kan laani igba na ni baba si le jade saye e se ninu odun nikan si gbogbo odun wọ́n àdé ní proof ọmọ ọdún mi tó lọ́lọ́ mi ojú rẹ̀ má ti tọ́ba débi anywhere tọ́ba dé lẹ́yìn tí wọ́n bá ná ìmọ̀ tọ́ba ná wàhálà wọ́n á ná owó wọ́n á ṣẹ̀ṣẹ̀ wà ná wìláyà lọ́yà tó síra wọn gbogbo tá a tó yọ̀tọ̀ fún torí mẹ́lẹ̀ẹ́rin ló pé sára bàbá owó ń bẹ sámú ìmọ̀ ó wà ó pé agbára bẹ́ẹ̀ wà ká sọ ọ́ kó ṣe ọlọ́run fún ọ wìláyà tó kù Allah akbar. Báyọ̀ bá ṣe eré wọ́n pè padà ní olóríire ló bí yín dédé rú bẹ́ẹ̀ lẹ́wà gbogbo àwọn tí wọ́n kàn fi pákẹ́jì já sórí Facebook tó bá tásìkò tí wọ́n ń béèrè lọ́wọ́ ní kálù tó bá béèrè lẹ́bí òdòrò ọ̀sán. Lọ́dọ̀ náà gan ọmọ ta ní ibẹ̀ lọ́dọ̀ rẹ̀ à ń béèrè nínú ayé tó bá sà àwọn orúkọ náà débì kan tọ́ọ̀bá ní ẹni tó fi ilé ọlọ́wọ́ tó jẹ́ ẹni tọ́lọ́ ń dámà tọ́ọ̀bá sáré nìkan ọ lè gba ìdásí. gbogbo àyàn ramadan ẹ̀ ti dé tí wọn náà gbogbo àríkà kìí tọ́ ń sáwọn tá ń fún ọ. gbogbo nǹkan ló ní bí wọ́n ti ṣe bí kúrò àníṣe náà ń barika tó bó ṣe dùn tó jẹ́ kókò sí ń ta lè pè é lólórí tọ́lọ́ ń wo gbọdọ̀ mọ́ ṣe nínú àdéhùn rẹ̀ ni kú ni asitẹji ibùlakùn ló wà lọrọ nínú kòtán ẹ pè mí o ìdá yín lóhùn ṣùgbọ́n tú àwọn kan kì í ṣe gbogbo èèyàn ló lè kọ́lọ́ kọ́lọ́ wò dáhùn kódà nínú tọ́lọ́ máa ń ṣe olóṣèlú mi lè kọ́lọ́ kó dáhùn kí wọ́n tó lè mọ́ kírun máa pè gómìnà o ọlọ́run ò ní kọ́sọ́mà ọlá ọwọ́ mọ́sálásí òmìnir kò jìnnà ní ọlọ́run ò ní wà níbẹ̀ o wọ́n lè ti pa àtẹ́jẹ́ náà ayé rí kó fẹ́ fi ọ̀sẹ̀ sàn àbànújẹ́ ọwọ́ akírun gan bọ́ọ̀ ṣe ń kí sí arúmọ̀nìyàn nǹkan mọ̀ lè tó bá lè débi gan tó bá tún wá jáwọ́ yóò tún wá burú jáì mọ̀ wò tẹni tí ò kí mọ̀ wò tẹni tí ò kí òun lè má kí wọ́n ti san gbèsè tánù náà wọn. wọ́n lọ fi ń kí gbogbo ẹ̀yin náà jẹ́jẹ́ bá mi àṣírí wọ́n ti ṣẹ́ ogun nínú ọ̀tálẹ̀yìn ni n ti pẹ́ nítorí àwọn tí wọ́n bí yín ti ja ogun wọ́n lè ṣe bẹ́ẹ̀ yóò bá rí ogun jà kò ní lórúkọ tí ò fi lẹ̀ sáyé pàápàá nu aláàfa níjọ́ tí sàṣìmọ́ káyọ̀ lórí òru níjọ́ tí wọ́n mọ̀ ṣe wá sí lọ́wọ́ tẹ́ni tí ọ̀dẹ́ ibi tọ́jú ṣe wá sí wọ́n ti mọ̀ ṣe pè sọ wọn tọ́mọ́ ti mọ̀ kúlé àwọn ilé ìdásí ẹkùn wọn ṣẹ́gun fún yín ni ọ̀tálẹ̀yìn ni ẹ̀yin ọ̀wá náà tààyìn gbàtà bá ń sọ lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀ níbi ọdún aṣọ déètì rẹ̀ kí alókèrè pẹ̀lú déètì rẹ̀ déètì kọ́ mọ̀ wọn ò fi ọ̀rọ̀ tí sínú déètì ẹgbẹ́ ọ̀tátẹ̀yìn ni kì í ṣe ẹgbẹ́ èjì yìí ọ̀tá bàbá yín lọ́tà yìí wọn àfẹ́ kíkí ní wọn mí ni pírọ́bẹ̀mù kan ní. kò sí kí ni yàtọ̀ tí bẹ́ẹ̀ nínú ọmọ tí ìyá kan bí àtọ̀ ọmọ tí ìyá mi lè kí n ṣòro yín ní gbogbo wọn. gbogbo yín ni àlífà ẹni tá a bá ti rí àkìlá àlífà yìí tá a bá délé tá a bá bàbá àlífà
àwọn náà wà ní ọ́fíìsì ibi tí wọ́n bá ti sí ẹni tá a bá rí bẹ̀rù lọ́fíìsì. Gbogbo ọmọ tí ó ti máa ń dà ní ọmọ àfáàrù ó múra sí inú lè lẹ́tọ̀. Kọ̀lámínú nígbà tó rán máa fà tí ń gba ajá nìkan wá gbàlè falẹ̀ bàbá kódà mo dáfà làgbájá wọ́n sì kó ajá rẹ̀ pẹ̀tẹ́ fún wọn. Kí ni wọ́n lè bàjẹ́ àbí kí ẹni wọ́n bàjẹ́ bí ni wọ́n sì bàjẹ́ lẹ́nu tán tán níṣàbúrò wọn. Torí ń tóbi wọn nígbà pẹ́kẹ́ ò lè ṣẹlẹ̀ wọ́n ó jà ní wọ́n lè parí ẹ̀ wọ́n jẹ́ ọdún wọn ìwọ́n tó fẹ́ lọ́sùn wọn ní kílára wọn. Mo kí gbogbo ẹ̀yẹ jẹ̀má bẹ̀rù járe yẹn. Ami. Aṣọ mi sùn kàdùn náà yìí ọ̀nà jẹ́ mi yóò gùn. Ami. Ẹ̀jẹ̀ gbaṣẹ́ bàbá náà tún ló sí ojú òní ti yọ. Ami. Ẹ̀ni jábọ̀ mẹ́. Ami. Ilẹ̀ amáàmù. Iṣẹ́ ọmọ. Ilẹ̀ amáàmù. Iṣẹ́ ọmọ. Ilẹ̀ amáàmù. Ní tí mo wí nù. Nígbà tí bàbá Ṣékì Ibrahim wọ ìlú kan. Àwọn agbèrè àwọn wọ́n kàn kọjú sẹ́ni tán torí ẹ̀wà ni wọ́n ìwọ́ wọ́n wá dárúkọ ẹgbẹ́ tẹ́ni náà dálẹ̀ wọ́n ní ibla ni amáhùn ní afákàbá tẹ bàbá ṣẹkálájì ibrahim wọ́n bá tẹ wọn lẹ lẹsẹ. Ṣéun ìlú tẹ wa yìí ìlú tí wọ́n ti máa ṣọ́kẹ́ wọn ilẹ̀ ni amáhùn ṣéun ní káyì kóṣù ana ala amina alhafi mi ju arafi lọ àwọn kan wà tí arafi jù lọ àwọn kan wà tí wọ́n ju arafi lọ bẹ́ẹ̀ ni sọ́wọ́ mi ju arafi lọ kéwù ni òye wọ̀ ìmọ̀ ni mo ná. Ìwọ́ ń lo ìlálẹ́ àmọ́ mi tẹ́mi bá ti fẹ́ nu ìsàlẹ̀ pé kò tún dìde mọ́. Ìlà àfù járí tẹ́mi bá ti fi gbé ayé rẹ̀ ó ti wálẹ̀ nu kò dìde mọ́ nù. Ìyìn tí mo ní pé ìlà àmọ́ ìyìn tí mo wí nù ìlàlẹ̀ àmọ́ ìlàlẹ̀ àmọ́ ìlàlẹ̀ àmọ́ wọ́n kí bàbá wa fún mi lọ sí ṣe àmà. Ọ̀họ̀ òdìdí àfà tí a bá ti pàdé lórí tí o bá ti ní ní àfà kò sáfà náà wà. Bàbá wa gbà fún Dídọ́tú Sheikh Ahmed Fọlọ́ṣọ́. Lọ́nà wà láyé tòrò. Bọ́lá ń di ẹ̀pẹ́. Ami. Díẹ̀ lókòdù. Ami. Májèlé di ayé kànìlá. Ami. Bí o ṣẹ̀ṣẹ̀ máa pàdé wọn, wọ́n máa ń dánù tí a bá mú ma iṣẹ́ oṣù bá yóò mọ̀ tó wà láwọn kọ̀nà ọ̀rọ̀. Ẹni jábọ̀. Bẹ́ẹ̀ tí pété ń gbọ́ náà ní olùsọ kò wọ́n gbọ́mọ́. Bọ́lá bàbá wa ṣe níwájú ọlọ́run. Kí bàbá wa gbà fọdí náà ti ṣe kárì. Lọ́lọ́ ayẹ́tọ̀. Lọ́lọ́ ti já ayé pẹ́. Ami. Gbogbo ẹni tí máa ń bá àwọn ọmọ àfáà kún ọjọ́ orí mú a sí. Kò sí tó kàn ọ́. Ṣé o kálí? Bàbá ṣe oṣù Kọ̀lẹ́yìn. Bàbá ṣe Ahmed. Níjọ́ wo lẹ́rí ẹ̀yìn adìẹ mẹ́rin kí a ìwé lẹ kọkọ mọ tó kọkọ yé ẹyin ni wọn pè é fún alákọ ẹyin fún alẹ́lẹ́kejì ẹyin. Fún alákọ yé ẹyin. Ó da ẹlẹ́kejì àkọ́kọ́ náà. Ẹlẹ́kejì níjọ́ tó o bá jẹ o tó ń jẹun lọ òkèlè tó o kọ́kọ́ kù àti ètò òkù kẹ́yìn ṣé tó o bá yàgbẹ́ náà ìwé lọ́kọ̀ fẹ́ràn mọ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ lù mú mi rọ̀súlì láì múlí tẹ́mi sún gánfán mi nà dá àwọn ọlọ́sìn fan nínú díyàmì ẹ̀jẹ̀ kan náà ni àtàkọ́bù òkèlè àtàbùgbẹ̀yìn òkèlè gbogbo ẹ̀ òkèlè ni wọn ò kì í pè lákòókò. Sísá àwọn ọbẹ̀ ń bẹ̀. Wọ́n lọ́wọ́ lọ́wọ́ báyìí bá gbàdúrà kódà àbúrò yìí yẹn ó lè mọ kí ó jù ilẹ̀ kí ó mọ orí ẹ̀ náà. Òun ló mọ kí ó wọ́n fún wọn náà ní kàmí díẹ̀ náà nílé. Wọ́n á pín kankan náà sílẹ̀ ọ̀ wọ́n á fẹ́ẹ́ kan ní ìsìjàmbá ó lè mọ ọmọ ọ̀rọ̀sọ wọ́n á lè fẹ́ẹ́ nìkan ní mọ ọ̀rọ̀sọ wọ́n á lè sí ìjàmbá pọ̀ wọ́n lè fún kẹ́ ẹni mìíràn tọ́ba ní kó sọ̀rọ̀ yóò lè máa gbé kú kì í ṣe pé kò mọ ara máa ní láti sọ. Bàbá ṣe kálí ẹ̀yìn ṣubú mo kí bá mi àgbà tí wọ́n lè bàbá àgbà ṣílé fọdí lọ́dún ṣe muhammadu agwali lórí dín bàbá àgbà ṣílé. Aláwọ̀ akáwù ọ̀nà ní àbújá ayé yẹn pé ẹ̀mí yóò kú fún wa lọ́kàrà máa ń lọ́dún. Mo kí bàbá wa gbà lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ́ẹ̀ ọ̀nà ní àbújá ayé wà pé mo kí wọn fún wa pa lẹ́gbẹ̀ẹ́ wọn kí bá mi àgbà. Ẹ̀mí dada. Ẹ̀mí dada. Fọdí ilẹ̀ tó ṣe yìí. Fọ́kàrọ̀ dá kìlí yìí nà ìbáradì ìbáàdàn.
الشيخ محمد لبنان محمد الجامع بن ماسي أدام الله ما يهجروا تعافني فري أدام الله ما يهجروا نقد السماء يدلوا مروري مؤكدا لو دولي مني أنتم بعد السماء يدلوا مكاكا توري هو كنين كنين لقد جاءت لوكو سانو مي أنو ريو سيلو دوري الله نيو بجيشو أنا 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 Amen.
فوا الشيخ عبد العزيز ولم نكن فاتلروا هنا لكل من يتدعى آمين بارك الله محمد وعبي الله صلى الله عليه وسلم بكيو تيو السلام عليكم ورحمة الله وبركاته مغسو انتم قلني سيو تنى قواسي من ده بيتنا أبي مدير هنجة كيلو دي ibi ti wa na wa le o se ba le sadua lati jo yo lohun ki le to gba
ni elomi wo mo ni ton sadua lodo awon afa e ba se kini kan ki ran ma bi adua o gba arun ni do la mu ki sagun ni o olo me leje kan lo wo le mo bi mo ti pa arun ni si o aisan ni lo ba dokito ki won se test fun o gogo gogo ni ko to di poro re o kan adua o ko ko sare ni mo kan o mo we oh the pieni ti o ko o wa sa da kolon fi mo ko ni mo o to ba je lo ya mu ko ti kolon si ko ti peyan si mo awon ye mo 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 ko bre ni mo sugba wa re ni ti o to so na sugba baba wa ta na ti won lo ase to lohun to fun won won ti pe lo won ni n tele fun yan ni la le thursday to lo ma jinji mo yo ti mo gbo gba ni lo allah ti mo ba tun yan da re fun ti o ba ri dictionary ati quran atan won kaka to ba fi sabe pillow to ba fi rori gbogbo to ale pata yo ma lori no da wan fa iru esi ku ko kan po mo ni awon to ma esi ku sugba te ba re to mo e nigba ko mo to lo na le mo jo kan da loju yi o ba wan lana awon to ma su ku fun won yan won iri se awon sa pri pa person iwo la ya ju bal lo si ele to wa ba nabi muhammadu sallallahu alaihi wasallam ya rajulu ila rasulillahi sallallahu alaihi wasallam awa so su ko nani wani ko yi ka wa ba nabi muhammadu sallallahu alaihi wasallam in to ga le no e ni pe wa ya rasulullahi wani wa nabi muhammadu akori mi lowo re wipe olohun ta niye te lo da wa
tẹlẹ le ṣeun gbogbo ima ri gbogbo nkan ima da gbogbo nkan ima ma gbogbo nkan ima tẹ gbogbo nkan ima nya gbogbo nkan ima sa gbogbo nkan ima fun gbogbo nkan isi ma bu gbogbo nkan ọba ti ma bu ni ọba ti ma yi ni ọba ti ma pa ni ọba ti ma yi ọba to le gbe. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi ọlọ́run ṣé báwo ni mo rí nípa mi tọ́ bá bèrè ọ̀rọ̀ wa nábì sọ pé ó ní ìkọrin ọlọ́run mo súnmọ́ yín gan-an ojú ìbọn dá ọ̀dàdá ìsàdá ẹgbẹ̀rún tó láti fi ọ̀rọ̀ sí ọlọ́run ojú ìbọn dá ọ̀dàdá èmi ọlọ́run mo máa ń gbọ́ ǹtẹ́ bá wí mo sì máa ń fàṣẹ sí ìzá dàámi mo máa ń gbàdúrà tó o bá sọ pé ọlọ́run mo fẹ́ nǹkan báyìí mo lè ṣe ṣùgbọ́n ohun tó o bá tó pè mí ni o ọ̀nà owó wálá lè gbà kan náà ìzá dàámi ilẹ̀ ní lọ́sí wa tó o bá pè mí báwo ló máa ṣe ń pọ̀ náà tí mo ń gbọ́ kúlù máa ń ká ni láwù kúlù máa ń láwù hásàdù láàyò aláwù láàyò tí o sọ wà gbogbo ẹni tí kèé taba ti ń bẹ nínú ẹ̀sọ́ ọmọlàkejì tó bá tọrọ àdúrà kò ní ṣe wà á mọ̀ ní anka ahdàbàdà ẹni tí ó bá tún máa ń kórìíra ntọ́nàmbá dasara ẹlòmíì tó bá ṣàdúrà tó bá gbà ọlọ́run kálẹ̀ lẹ́ẹ̀rin ní kíá ni yóò bá sunkún lórí ọ̀rọ̀ kan náà ìzà àdà àlẹ́ báwo la ṣe fẹ́ pọ̀ náà pípé táwọn bàbá wa sílé mọ bí wọ́n ti ń pọ̀ náà bàbá sílé wọ́n wá sí ìkòròdú ní ọdún kan wọ́n ní ní 1987 wọ́n wá sí ìkòròdú wọ́n wá ń ṣe wáàsí ó ń ṣe déédéé ọjọ́ ọ̀nà láti ní kádìrì báyìí wọ́n pè wọ́n ní wáàsí bàbá wá ṣe wáàsí títí wọ́n wá ní kò sí ní tọ́lọ́hún ò lè ṣe tí èèyàn bá tọrọ rẹ̀ nísìnyí bí mo ti ń sọ̀rọ̀ yẹn mi àṣìlẹ̀ tọ́lọ́hún tà nàbì wọ́n ní kò sí tí ń bá sọ fọ́lọ̀ nísìnyí bí mo ti ń wu ìtọ́lọ̀ wò ní gbà obìnrin kan wọ́n pé jẹ́ àná test yẹ pẹ̀lú àdéhùn tó wà ní ara wa yìí ọba gbé ọmọ ọba gbé ọmọ rẹ̀ jáde ọmọ ọdún mẹ́jọ bàbá ọmọ ọdún mẹ́jọ wọ́n ń kó ni kò lè dá ni kò lè dájú kù wọ́n wá kó wọ́n gbọ́n ara sínú bí abọ́ wọ́n wá gbọ́n ara wá síwájú bàbá wọ́n ní yẹ sọ̀rọ̀ pẹ́lẹ́ kan pété ẹ bá sọ fọlọ ní ìsìn pé kò ṣe nǹkan yóò sì ṣe mo gbà bẹ́ẹ̀ o ṣùgbọ́n àti gbọ́rọ̀ ẹ̀rí tí ò ṣe. a máa dùn á o bá a ṣe ìbúlé àyè a ṣe lọ́pọ̀tò ìbùsọ̀ mi ń jẹ mí ṣẹ̀dá ìdí. ó ní mo ti gbọ́rọ̀ ẹ̀rí o ọlá pé wọ́n máa ń sọ kò ṣe ni ò jẹ́ kí n gba bẹ́ẹ̀ náà sọ gbọ́rọ̀ dúró bàbá ni ṣé tẹ̀mí asílẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni bàbá ní kí ló wà ń bí olómọ́nà rẹ̀ ọdún mẹ́jọ ló ti lò láyé kò ìsọ̀rọ̀ rí kò lè dá rìn kò lè dá jòkóó ibi tó wà náà láti máa ń fun ní jíjẹ lẹ́bẹ̀ẹ́ láti máa ń fun ní mímu ibẹ̀ láti máa ń wẹ̀ fún kò ṣe kankan ní lọ́wọ́ ara rẹ̀. dada ni. ṣebí ṣebí ọmọ àti ọmọ ọdún méjì ló ń sọ̀rọ̀ tí wọ́n náà fi pa òun bàbá yìí gbà ń kó kò ní sọ̀rọ̀ mọ́tẹ́ gbẹ ọmọ ọdún mẹrin àwọn ògbó tí wọn bọrọ ògbó kandu dọgba tọ ẹfẹ náà páyọ kùnú. orí ọmọ ẹ pamọ. gbé orí ọmọ ẹ pamọ kó lè wúlò lọjọ ọla. àbíta ọlọmọ gan náà ti rà di ó di star lórí facebook ó wá ti wá ní star lọdọ náà. bàbá ni ṣé n tó gbọ́ náà ò jù báyìí lọ ní jọ́nà làwọn afọ àwọn ògbé àá. Ṣé o jù báyìí lọ? Bí n tó tó yìí. Bàbá ni kí ni ọkùn fẹ́? Kọ́lọ́hún tún ṣe sí. Kọ́lọ́hún ò fẹ́ gẹ̀gẹ̀ mọ́. Tọ́lọ́hún bá ti ṣe léyìí bọ́ tó gẹ́. Bàbá ni wà á bí. N tó o fẹ́ tún sí kù. Ṣé bóun nìkan náà ló bí tó rí mi ìbí mọ́? Láàárín èrò ló bá kúnlẹ̀ ọ̀rọ̀ kan àti ló bá kúnlẹ̀. Báwo lè ṣe mọ̀ bàbá ni bí mo ti mọ̀ kọ́ ọ? Mo sọ fún orúkọ anabi tí ọmọ náà fún mi tí ọmọ náà fún mi ó pè ọ wá pariwo alọ sẹtì rẹ ọtún wọn pariwo alọ sẹtì rẹ òsì wọn ni mustapha láṣẹ ẹtọ lọhùn fún mi.
Toba ni gbagbo padua mangba. Padua Allah.